Èjìrè Adéṣọlá. Àádọ́ta mọ̀ ló pé o, àádọ́ta mọ̀ ló pé. Ọmọ Ọba Atayero, àádọ́ta mọ̀ ló pé o. Ó tún ti kádùn o, ó tún ti kádùn. Adéṣọlá ló ti pàdọ́ta, ó tún ti kádùn. Ó tún ti kádùn o, ó tún ti kádùn. Adéṣọlá ló ti pàdọ́ta, ó tún ti kádùn. Táyélolú Adéṣọlá ọmọ Ọba Atayero. Èkìtì ló gbé tìyá o, ibẹ̀ láyé máa yíyá o. Aramoko Ekiti ló gbé tìyá o, ibẹ̀ láyé máa yíyá o. Omo Oba Atayero Èkìtì ló gbé tìyá o, ibẹ̀ láyé máa yíyá o. Adéṣọlá Èkìtì ló gbé tìyá, Èkìtì ló gbé tìyá o, ibẹ̀ láyé máa yíyá o. Àtọ́tọ́ àdúrà mo fẹ́ tara wájú, ẹ̀jù ni mí mo fẹ́ jọ mẹ́lòmíì lọ. Lónìí mo rí ìbà fọlọ́wọ́n bọba tó tóbi àrò. Ọba lónìí ọba lánàá ọba tó lọ́jọ́ gbogbo. Táyélolú Adéṣọlá ni mò ń kó bẹ̀rẹ̀ fún. Mo súnmọ́ balẹ̀bẹ̀ méje, mo jìnnà sọ́balẹ̀bẹ̀ mẹ́fà. Àrọ́bà fi lọ́ọ́ bá pa. Táyélolú Èjìrè ara àsokùn. Kàkà kí n rọ́bà fi máa yàdì mọ́kùn ẹ̀sìn ọba ni. Ó kárẹ̀ láyé, ó ti wá sọdún èyí náà. Ọmọ ọba wàá dàgbà wàdò kó lè pa àwọn bàbá tó bí ọlọ́mọ. Ikú onípa àrùn oníjà wá ọtí. Ó ti sádọ́ta lè pa àwọn bàbá rẹ̀. Wọ́n ṣe gbọ́dún ọdún kan, ìgbà mẹ́rìndínlógún. Ọjọ́ kan lá máa jẹ́ fún wọn. Ó ní mòsí oṣù onímọ̀ ọ̀tọ̀ ọmọtọmọ. Adéṣọlá Táíwò Gàníyọ̀ Ọlájùmọ̀kẹ́. Ayọ̀mọ rẹ̀ Olúwaṣeun ló ní mọ́ kí ọ dáadáa. Mọ́mọdé ìfẹ́ lágbára dání wáyé. Ó ní mọ̀ bòjì ọmọ. Ó sì ní jẹun ọmọ nínú nira. Táyélolú Adéṣọlá kò sí bó bá ti wá pẹ́ nílé ayé tó. Ojú ro nírìbìrì lójú owó rí. Wá dàgbà wá tóbi kí a lóye. Adára lẹ́wà obìnrin ni mo ń kó bẹ̀rẹ̀ fún. Ọmọbìnrin rọ̀ gbọ́dọ̀. Amọ́lẹ́sẹ̀ bí alárí. Olójú èdè arìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn. Táyélolú Adéṣọlá ẹgbẹ́ ọmọ kúkú dùn ọ́ ẹni bí ló fẹ́ kí. Ó ti lé lọ́dún kan lò ní wàá pẹ́ láyé kùnrin kése. Ó wá ní sí ilẹ̀tẹ̀ ìtẹ̀lẹ̀ rí ó wá ní bá ara yẹnu. Ayé òní fọmọ dààmú rẹ̀. Wàá gbọ́ bí orógbó ti ń gbó. Ikú òní pa ọ́. Ìbànújẹ́ òní dé bá ọ lágbára dání wáyé. Òtútù ẹ̀mẹ́jà lálẹ́ odò. Ó nírìgbó náà mú. Ó sì nírìgbó náà kọ láṣọ ọba kọ́dà ayé. Ọmọ ọba wádìí àwọn bàbá rẹ̀. Ó dá Aramoko nílùú Èkìtì. Ó wá dàgbọ́lé Atayero. Mo ṣe kábíyèsí níwájú bàbá rẹ̀. Ọba tó tóbi àrò ọba rẹ̀ bí oṣù. Ó pẹ́ lágbára dání wáyé àṣẹ apẹ́lẹ́nu kọrin kése irúkẹrẹ àdóòkì. Ẹ̀sìn ọba jẹ́ kó pẹ́ o. Táyélolú Adéṣọlá ọmọ Atayero bí agogo. Ọmọ ọ̀pẹ tẹ́rẹ́ ilé ànáyè. Ọmọ mẹ́mú rojo. Ọmọ bùkàrà méjì síná o. Táyélolú Adéṣọlá bí wọ́n ti po kí àwọn bàbá rẹ̀ ní. Tiẹ̀ ìkókó ládó èwì. Ọmọ wọ́ ọmọ ẹkùn. Ọmọ èlìlà jíjó ẹkùn ṣàyà nídé àwọn bàbá rẹ̀. Kíní kan sọnù ládó nílé bàbá rẹ̀. Ìkan sọnù lẹ́kìtì lójúde bàbá tó bí ọlọ́mọ tí ń jẹ́ mákùnrin. Ọmọ olókè méjì takọtabo olórí ara wọn. Èkìtì ò fẹ́ràn ọkà bí iyán. Òkè lámọ̀bá wọ̀ lọ ayé pé. Táyélolú Adéṣọlá bí wọ́n ti po kí àwọn bàbá rẹ̀ ní. Tani jẹ́ bọ́bà ròdì ogun. Èmi ò bá tètè jí. Bàbá yín rédíò ọ̀pẹ. Ẹ̀yin lọ́mọ olókè mẹ́rìndínlógún. Mẹ́ta dúró bọ̀. Mẹ́ta bẹ̀rẹ̀ bọ̀. Ọ̀kan lábọ́ tá ò gbọ́dọ̀ gbódó rárá. Ọ̀kan yòókù ó lórìṣà tẹ́ ẹ fi mọ́ níjà àwọn bàbá ẹ̀yìn ọmọ lọ́yẹ́ mo yan ọmọ àtọ́yẹ́ kó o tó soru. Ọmọ sẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta bí wọ́n ti po kí àwọn bàbá rẹ̀ ní. Ó máa fa àkàrà sábẹ́ wù jẹ. Kì í ṣe pé ẹ fi sáwọn. Kì í ṣe pé ẹ fi sàròrò. Bákàrà bá di méjì kó bá dójú de bàbá rẹ̀ a máa di kan ṣoṣo. Orí adé bí ni ń kó bẹ̀rẹ̀ fún un. Táyélolú o Èjìrè ara sokùn ẹ̀dùn wẹ́rẹ́ ti ṣeré orí igi. Ọmọ àtàtà ti ṣeré lẹ́lẹ̀. Bùnmi bẹ̀rẹ̀ lé kìmí ń padà lẹ́yìn rẹ̀. Ẹ̀dùnjọ́ bí ọbọmọ òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ o. Adéṣọlá bẹ́ sílé alákìsà ló sọ wọn dó nígbà sọ. Ó ní rí dààmú wàá dà
dàgbà nínú ọ̀la gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbà lágbẹ̀dẹ̀ ní ọmọ rọ̀ ọ nínú ọdún tuntun lágbára dání wáyé ó yá òòrà ni oníyàwó ọ̀kú ìgbà rẹ ti lù yọ ọlọ́run oníjó tán ó ti wá sọdún èyí náà wá ṣe tẹ̀mí sí lágbára dání wáyé aládùúkẹ́ mo ń jẹ́ apẹ̀sà bí ẹni láàyè lóye lóòlù o Adésọlá ọmọ ọba Atayero bí agogo àṣeyí sàmọ́dún o.